awon kan yo so aye lasare mo gba gbe mi ara are run o ba so fun ori ko ori aye jo zalika ma da ola ya ta duniya awon kan yi e so aye adu aye lasani te ba aye te fi le saye lo nigba to nbo o mun kankan wa o mo mi wa o mo ko wa o mu le wa o ko mo to wa o wa so ni igba to nbo o de yan bi lo to ti ti won se mama to e yan bi lo ti ri to ko to koko lo to mu yawo e kan ni o te ni ni won ti fe ra won to e yan bi lo ri to lo ta wa mo te ni ntoro o ba npa so ni bi ni ni o ipe gbogbo nkan yi tun yi lẹnu ni ase gbogbo ṣawa ti rẹ ni saa yi ta ba fi ife ara yi sira yi lọkàn yi ati ife awọn nkan yi iwo naa lo ntọ fẹràn iwọ ìyàtọ fẹràn góòlù bí ọba sí góòlù náà kó jẹ pé kọkà máa kírun padà máa ti tọ orí nǹkan kan tọ fẹràn góòlù ayé ò ti rí ṣùgbọ́n nǹkan kan yẹn fi yọ̀ sí fún ọ wọn náà pé nǹkan yẹn kì í ṣe kó ṣe pàtàkì bọ ọ̀hẹ́ tọ́ bá rí àkírísì iwọ tọ́ fẹ́ràn ọmọ iwọ tọ́ fẹ́ràn ìyàwó tọ́ fẹ́ràn omi báwọn nǹkan yẹn ò bá sí àwọn iyọ̀ ayé lásán yìí kí n ta ni ẹ wá sí kó mọ́ bá tètè bọ́ ọ yé ayé ìgbọ̀n ṣá kan ní wọ́n lẹ́yìn ojoojúmọ́ kan kírun ṣáà lẹ́yìn kò tiẹ̀ sí nǹkan kan wọ́n wàá torí àwọn nǹkan yìí bá nítòsí pàtàkì jẹ́ báwọn sọ yìí sáré kàmọ́tà ọ̀là ayé àtẹ̀kùnrìyà ayé lọ báwọn ayé lọ fi sí nígbà tí wọ́n wá ń mú láyé mú ti bọ́ ọmọ kí wọ́n nìkan lọ́ wà nínú sáré wọ́n nìkan lágbègbè tó jẹ́ àbọ̀nsẹ́ tó wá sí láyé tọ́lọ̀ ń sọ yìí àti pé o n ti ń bẹ̀rù dọ́rọ̀ wọn bá ọ̀rọ̀ ni àwọn náà fi òkun bí ẹ̀ka ìlú ní sáàlìkù olóore ilé yìí lọ a máa wọn kan yẹ nílò àti iná tàǹkà o àlàyé yẹn láti sọ yẹn pé tá a bá ní ti bẹ̀rù dọ́rọ̀ wọn dà kódà oúnjẹ làwọn ẹ̀yà wá ń sè yìí nìsí èmi ti gbọ́ lẹ́nu obì lẹ́nu àwọn obìnrin bí ẹ̀kan bí ẹ̀mejì pé wọ́n ti máa dáná táwa máa ń jọ ìyẹn àṣé ẹni wọ́n fi rí ẹ̀fá gbọ̀n ní gbà mí ẹni tí wọ́n fún àgbọ̀n lórí ẹ̀ wọ́n ní táwọn bá ti ṣe oúnjẹ ń gbà mí pé àwọn àwọn sáwọn ara ṣe gbogbo ilé ayé náà oúnjẹ tá a máa jẹ lálejò náà ọ̀rẹ́ ṣe kò ní gba kúùkù dípò kó sanwó fún ní òṣèṣẹ́ nínú ọjà lọ́wọ́ bó o ti ń rò yóò sì mọ̀ wálẹ̀ iyán ni wọ́n fẹ́ jẹ ọ̀sìn mọ̀ níyán ọkà ni wọ́n fẹ́ jẹ ọ̀sìn mọ̀ ọkà kò wá ní sú ọ ọ̀ní yà bẹ́ẹ̀ dípò pé ọmọ rò òsì yìí tóbi kò ní mú obesity wá ọ̀ní diabetes torí ẹ̀ blood sugar rẹ̀ ọ̀ní ráìsì òní jẹun kíkùn rẹ̀ wá lè ba ọ̀hún pé àyìn lè mí máa ọkàn máa gbádùn sí ni lérí adùn tí ó sì ní pọ̀jù tí ó sì ní sú ọ èso ló fẹ́ jẹ ni ọmọ rí lóríṣiríṣi ìwọ tó ló tún dùn bí ó ń ṣe lálejò náà ọ ti ra rẹ mọ ní ọsẹ kan ẹ mọ ṣeré lọ kò ní sú ọ kò sì ní rẹ ọ tó lè ṣerú ẹ láyé wọn bá tó bẹ owó tí ló fẹràn obìnrin tó tí obìnrin mẹta mọlé lálẹ ẹjọ kan náà nǹkan wá wà mẹ 24 hours ẹ rùn sí láyé ìtọ́lọ́run sọ nìyẹn pé àkànṣe lọ́sọ̀ fún yín ni sáré kà mẹta sùn yín lẹni náà sùn bùṣà wátìmí lẹni sáré wọn gbá nílẹ wọ́n ní kàn náà tí gbogbo nǹkan yìí tá a kà yìí a ṣe lọ sọ ni mọ́ni ìdá láàyè àìrùn tí ń bẹ̀rẹ̀ dọ́ ọlọ́run ọba àìrùn ìsáàlẹ̀ fún olóore ju eléyìí lọ ẹ wá máa lébẹ́ ti pàdé ọlọ́run ọba yín dáadáa ọmọ ẹ̀dá ìtọ́lọ́run ọba ń sọ fún wa nìyẹn àwọn tí ń bẹ lọ́dọ̀ ọlọ́run lórí yìí o
Thank you.
Ni ma se nkan kan na lojojumo ma ki wakati ma won ta suba eh
ifara dara ni ati suru ni ori ja o ni ori awon ti won la won jo sin ni bi kan ti won lo lo so se won jo kan kan ori ti won kon la si kon won ko ni ki won kan ni to ni ori si si jo ni se ko do ni eyin e ro e lo ayu ba lo ni wa tun do se tun bo ke lo wa si ijo orisirisi ni won le ijo se se karasi lo se se wa fi awon ile yin wa won ti je kun ju juna ori chu ani fun alhamdulillah rabbil alamin ne ma ru ju ko fi ni kan fun won o si ju su awon ni won se si lati pe o yo ro won ba won yo pada de wa sabikin awon tan be ni di ododo ti won si di ododo ni والمنفقين والقانتين ife de ni ni ki ni fi oro olohun o fe ki sabu ko wa si ko ni ti ni awon to ti fa ju se ele fun ah opo mi ki ti ero ko ye ga o ga de ga o si le ya le ni tole ko ni pelu e ama ah oro ni si su ni fo e tele ju oro la re awon ko ni pati ati be ah ala olohun ni ba je ko je awon ko ni si na ko ni ta ti yes awon ti won ki o je ko ko to o ba o fe awon ye se ko ni ti na awon se ko ni ta ti o ti ni o won se ki ko ko to wa ko to o fe ni won se e gan da ko re e ya ko re ni ma mu abi musulumi o tun lohun ki se ko ri ọrọ alfawa isha ni alfasa alfasa oloju kọkùnrin ọmọ e kabakira ni alfawa isha eleyi to bi ninu awọn ọrọ alfasa ọkùnrin atọkùnrin ọwọ ọrọ wọlóni ó sì lóhun kí o ọwọ bá wọn gbé muslim bẹẹ nítorí àwọn eléyìí eléyìí ti dàrú bẹ́ẹ̀ bá rí ẹni tí rí ẹni dàrú tí ọ̀ wá ẹni tó pẹ̀rẹ̀ ẹni mùsùlùmí tó sì lóhun gé nìkan ní yọ kíní kan ní gé ìmọ̀ kọ́ bá ń pọ̀ lé òun sẹ́ṣọ́ ìmọ̀ òun kọ́ ọlọ́run ní òun ẹ fi ṣe kankan ààwẹ̀ ọlọ́run nígbà ó fi mi pa ọlọ́run àìkú ọdún tó ní àwọn ìwò ṣe kọ̀ọ̀lẹ́tì wọn ló sàfihàn ní àlè ṣe ká mọ̀ sí ọlọ́run bí àṣàárì ẹ̀kọ́ kan wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ léyìí ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé mustaqfiri ní abẹ́lẹ̀ àṣàárì ẹnu tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run ọba bí àṣàárì kí ní jẹ́ sáàrì àmà sí kó sáàrì àṣàárì ní òru òkú kílẹ̀ tó mọ àwọn kan wà tó yẹ kó tọrọ àforíjì ọlọ́run anabu alhamdulillah ọkọ̀ alẹ́ kọ́ látara ilé ìpó àwọn àsìkò kan ń bẹ àsìkò yìí ọlọ́run ọba àlékè ọlá yóò sọ̀kalẹ̀ sí sẹ́mọ̀ kéré yóò mọ̀ wá béèrè fún rẹ̀ pé ta ní ń fẹ́ ìkẹ́ ìyìn ọlọ́run kí n lè bá a fẹ́ ta ní ń fẹ́ ìgẹ̀ ìyìn ọlọ́run kí n lè bá a gẹ́ tàbí ń fẹ́ àforíjì ìyẹn ọlọ́run kí n lè bá àforíjì àsìkò yẹn ni ẹ wo àṣàárì tí ń bẹ́ẹ̀ yẹn ó súnmọ́ gbàdá pé sáàrì ó lé ẹjí sáàrì ibi tí àṣàárì ti wà ní so the last part of oru gẹ́gẹ́ bí àpẹẹrẹ wọ́n gbé láti bí aago mẹ́ta títí dáàfi káṣùbà ni táìmù wọn tàjú ìdílé ti bẹ̀rẹ̀ so ẹ̀kọ́ tá a lè kọ́ ń bẹ̀rẹ̀ pé ká láti lọ sí ọlọ́run ọba ọba verse 18 ọlọ́run ọba bẹ̀rẹ̀ pé
شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم أربع بالك يا الله سيد الله أربع وجدان ولا الله وجبي أنه أربع لا إله إلا هو أسيبك أسميك كاتي جوسي توسي أسميك كاتي كلا فريك لفون تطول أربع بالك La ilaha illa huwa koko si owo ba oba yi o jeri si koko si eni to ye ka ma se afunworo wal malaikatu aw malaika o jeri si boloyi wa ulul hilmi aw ti won ne mi ma ta woro oba fun ni ma ti won ri gbo ti won ri ma to si ji won ko imam bil kisti oba to je pe akoso gbogbo aye nse pelu dogba dogba ni pelu ododo la ilaha illa huwa al-hasibul hakim buru yetu apare pe ko so ba kan afuworo oba al-aziz oba alagbara al-hakim oba ojogba ayi awon afa wa lo lati fi se siki popo won ko gbe akan ojo anso ni si jawa si o ko wa si mira la ba wa ti wa e ya didi ale ka didi o go lo ni ni mo be ye ni ba ti mi o pase fun mo wa da la ba ko e ya didi ko go lo so pe e didi ta ni mo ni mo ke je di a ti mo je mo wa da la ba ti mo ba e mo ba ko ja yi o e ya didi a ku mu lo jo na ni la te ka Je vais assez un gros gars là pour tout bon c'est une idée là non. Ah on comprend c'est une idée. Oh. Tu vas y aller. Elle peut pas faire chez lui à mon lou. Aïe aïe. Il faut donc que tu gères pour moi là. Avant on va gérer ça bien. Pas chez chez lui. Pour lui là là on fait bien ça on fait chez là il a il en va. Car on a pas chez parce qu'il faut que je gère quand tout le monde va et tout va. شهد الله أنه لا إله إلا هو إسبادا والملائكة وأولو العلم إسبادا يقول فوري قائما بالقسط لا إله إلا هو إتو قاية أجد جو يواو يومان تيو سيو تيو فيو يدو لرم أسيكو كاوائي asiko le la to kadri ani wi anabu muhammad sallallahu alaihi wasallam o jo ye wa pe bi yan ba bi olohun la ila illallah yok ti o si di pe imanle a ododo igbagbo imani orun be loke ile ti wu yen bi se lori akan lasan o da bi oju bi omo na ko bayi lo olohun di wo ẹlúmi ọmọ òbí àwọn tó wọn ń wí táwọn iṣẹ òbí nǹkan àgbèrè wá sí ilé yìí ọpọlọpọ èèyàn ọmọ pé ó lọ mí inú sàárè ló ti jì ẹ ọlọrun wọn fìrí ìjì lọdọ kó jà jà mọ àmọ yọ nítorí kó sí láì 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 sí ibi ọsẹ àmọ bá yí dọba lọ rí ilẹ inú sàárè ìyà tí ó jẹ kò sì yé ìyà ìyá inú sàárè nìkan tó ẹgbẹrún ọdún yẹn mọ bẹńbẹrún nìkan ko ba to adijo do dia dia mo so si ene wa ye ni se ba ba o ba ba lo ni o ka ti ma o ni mo lo o se se dia mi lo o ni mo lo pisi o ma wa do se meta se dia yo mo bi so ka ni ayo ma se ba ta ko o ni mo ri tin bi o mo ri ori e yo ka re ni ori tin bi no aya ti o o wa la su ko ka wa yi o ti lo la ko ka ni ta fe se olohun o gba lagba apa wa o gba ni sipe fun wa o fi tu ọka wa ṣe o bi o jẹ gbólóhùn ká sọ ohun kára lọ gba gbá ìlú ayé ká sì gba wájú ọlọ ṣe ìlú wa fún àdàhùn
لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو عزيز سر لكن فلما أنه لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا Allah, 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 Allah